fine, it is okay. Tó bá jẹ́ pé àwọn tó ń obstruct ẹ̀ ní fine. But kí lẹ lè sọ fún àwọn àtọ̀tún àtòsì tí wọ́n ń bínú tí wọ́n ń lérí mọ́ra wọn yìí. À lọ sọ́lọ́pàá àṣìgbà kí lẹ lè sọ fún wọn. Ṣé ẹ ní nǹkan tẹ̀lé advice wọn ṣe níbẹ̀ ṣe lè pò pé ẹ ti bá yẹn. Àmọ̀ràn mi ni wípé gbogbo ẹni tó ń lérò pé òun bá yàn jà láti mú ọlọ́pàá mú gbogbo èèyàn tó wò pé wọ́n bú òun dandan ni kó ń gbé wọn lọ sí kóòtù. Àmọ̀ràn mi ni wípé tó bá wu kálukú ni ó fọjú ayé ẹ̀ ṣe. A ti fún wọn ní sùúrù, a ti sọ̀rọ̀ òdodo pẹ̀lú àwọn èèyàn. Kò sí ẹni tí ń bẹ́ nìkan jà, ọ̀rọ̀ òdodo yìí náà ní ń dìjà. Bẹ́ẹ̀ ṣe wà yìí sìn tẹ́yìn náà bá gbé òdodo kan síta pé ẹ fẹ́ sọ ní ìsìn. A rí àwọn tí ó dìde ọ̀tá. Tí wọ́n bá ti á rí pé tí wọ́n bá wá ní ò ṣe mójútó. Bẹ́ẹ̀ni bá rí pé tí mo bá wá ní máa mójútó. Tó o bá bú mi léèbú tí ọjọ́ mi ní dáhùn. Bó o bá bú mi léètọ́jọ́ mi, màá dé ẹ lóhùn. Ìdí tí ń fi dáhùn ni pé gbogbo wa la wà nílé kan náà. Kálukú ló wá láwùjọ ọ̀tọ̀ọ̀tọ̀ bí ọ̀rọ̀ ṣe máa ń dùn kálukú. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣe bọ́rọ̀ àwọn ọmọ ọlọ́mọ ní ń dùn wá yìí. Òun la wá ń sọ. Iná kan sọ ọ́ dìjà ní à ń pè mí mo nira mi. Ìwọ kọ́ onira rí Ọlọ́run ló ní ọ́. Ìwọ kọ́ ọ̀dára rẹ̀. Ẹ má jẹ́ á fi ìbínú ká má fi ba ti ń bẹ jẹ́. Ẹ má jẹ́ á fi ìbínú ba ibi à ń lọ jẹ́. Torí gbogbo ẹ̀dá tí ó gòkè yóò ní wèrè, yóò ní sùúrù. Gbogbo ẹni tí ó soríire láyé yóò lágbára, yóò ní gbìyànjú, kò sì ní sọ̀lẹ. Àìwá sọ̀lẹ omi tàwọn olódodo ní pé kán rí ìyàn pẹ̀lú àbòsí àbí ìdọ̀tí àbí ìríra àbí àjẹbàjẹ́. Wọ́n wá pè sákìyèsí pé alájẹfáwọn ètò ń jẹ ìtò. Bẹ́ẹ̀ni náà bá wá gbà òun ní mọ̀ níjà tí a bá sọ fún pé ó tó gẹ́ alùbàtà kèé tó ń dárin. Tírú wọn wá fẹ́ gbọ́ sétí òun ní mọ̀ ń dìjà kò lè mọ́ dìjà kò lè mọ́ fàjà. Obìnrin tí ń gbénú abẹ́ òrùlé ọkùnrin kan náà wọ́n ń jà tí wọ́n ń ṣọ̀tẹ̀ torí ìwà ẹnìkan ò ní tẹ́nìkan lẹ́rùn. Kí ló wá dé ẹ mọ̀jì agbára wa jà ṣùgbọ́n ẹ jẹ́ àṣòdodo ṣùgbọ́n ni ọba ní a mọ̀ sọ àní fílẹ̀ lẹ́rọ̀ òun náà ní lọ lọ́fẹ̀ẹ́. Bí èèyàn bá dúró ní ìsìn tó dọ́dọ̀ ẹ̀yin olódodo yìí torí yín torí pé mo rí sẹ́sìmì lọ́dọ̀ yín ló jẹ́ ìwà ìmọ̀ tí ń ṣẹlẹ̀. Mo dẹ̀ rí yín rí pé mo sáré fọ́lọ̀ yín torí pé mo fẹ́ gbọ́ òdodo yìí lẹ́yìn dúró fún pé ẹ̀yin àwọn olódodo lẹ́yìn ní ìlú ẹ̀ fi àwọn onídọ̀tí òun lọ̀rọ̀ tẹ́ ẹ kọ́ ń sọ ní pílẹ̀ pé kí ló lè fà ká máa ṣe bálabàla. Bẹ́ẹ̀ bá wá rẹ̀ ni ó lè pè mí sákìyèsí pé ìyọ́ ọ̀yọ́ báyìí àkíyèsí lẹ pè mí sí. Kò yẹ kó dìgbà èyí tí ọ̀bá wá ní tẹ́mi lọ́rùn èmi náà bọ̀ ọ́ta pé ilé fọlórí burúkú orí bóńgà lẹ̀ ilé fi olòṣì tírí rò lẹ̀ ilé fi olórí burúkú oníjẹkújẹ lẹ̀ jẹ́ àwí fún wọn. Àwa náà lọ́kọ àwa náà bímọ ẹ jẹ́ àsòdodo ṣùgbọ́n ìfẹ́ gbọ́ òní máa ń dìjà. Kò sẹ́ni ó rẹ́dì láti bá yàn jà ṣùgbọ́n ìfẹ́ òdodo òní ń di wàhálà. Èèyàn kan ò lè gbé bàbá mi dúró kí n ní mo nífẹ̀ẹ́ ọmọ rẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí mo nífẹ̀ẹ́ yín àbí kí n wá mú èso ara yín kí n máa fi bú yín kí n máa fọmọ bú yàn kí n máa fi ẹbí rẹ̀ bú ẹni tí ó sì sẹ̀mí tí ò fi gbọ́ kan bọ́ ọ̀tá kó pè mí pé kí bàbá ọlọ́ba bọ́ta pé ìyá ọ̀yọ́ àṣejù rẹ̀ pọ̀ sórí ẹ pé sá kò wí bẹ́ẹ̀ fún mi rí ìgbọ́dọ̀ wá mẹ́ẹ̀bùrú bàbá ńláyé. Bẹ́ẹ̀ ni àwọn onídọ̀tí tí ń gbowó tí ń kówó jẹ àwọn ń bẹ lórí ìjókòó tí ń jambula ara àwọn tó súnmọ́ wọn náà wọ́n ń tó àṣírí wọn. Ṣé Sami Jojo ń bá Yomi jà ni ṣé bódodo ló sọ òdodo ló sọ ó lè ní ọ̀fẹ́ ń tà ń ṣe yìí mo ṣe mọ́ ń wò wùwà àkàmọ́ ìwà kágbowó ká máa sákì ká la fẹ́ ṣe nǹkan bì kan ká gbowó àpòtán ká mọ̀ rí yín mọ́ ká mọ̀ ní wọ́n ń lé mi wọ́n fẹ́ pa wọ́n ti ń lá wọn kà á sì ní ẹ wá gbọ́ sí arọ́ bí ẹ wá gbà ẹni àníkà ẹ wá gbóògùn ìwòsàn àtẹ́tẹ́pọ̀n rẹ̀ ń pàápọ̀ kolombo àní ẹ wá gbóògùn tí túyàn lẹ́nu àìsàn ẹ wá gbà níta ẹ sàn sọ ni pé ń lé yín ta ni ń lé yín ta lọ́lọ́pàá ti ń wá yín ta ló kọ pẹtísàn mọ́ yín níbo lẹ ti rí pé wọ́n ń lé yín kí iṣẹ́ ọwọ́ yín nìkan lèmi mọ̀ tí ń lé yín kí ìwà tẹ́ ẹ ti hù
onílé yìí kí ìbàjẹ́ yín nìkan òun ní tì yín lẹ́yìn ìka tí ò jẹ́ nísinmi àbòsí tẹ́ ẹ ti ṣe ìnìgì ewédú fi wọ́ pa yín àbòsí àdàlẹ̀ tẹ́ ẹ ti ṣe òun ló fa ẹlẹ́yà ẹ̀ní fún yín gbogbo yín làwa ń dúró tì lárí bí olódodo níjọ́ tẹ̀mí bá ti á rí pé èèyàn ti kúrò lójú ọ̀nà òdodo ẹ̀sìn tiwa ò dá oníṣẹ̀ṣe gidi tí wọ́n bí nílé rẹ̀ kò ní í sí àbòsí kò ní í bá tẹni ẹlẹ́ni jẹ́ kò ní í sí nídìí èké bọ́rọ̀ bá ti rí ní ọmọ sọ èyí ní ń jẹ́ káwa máa sòdodo bí wọ́n bá wá ní yóò dìjà ààbò ń tọ̀ ń wí pátákì rẹ̀ kò gbélé rẹ̀ ọmọ wà mọ́ níjọ́ tí a bá ti lè sọ pé àfẹ́ bàbá yìí mọ́ ta ni kọ́ wá dúró fún agbóhùnfẹ́ justice ṣé bàbá mi ni sọmọ bàbá mi ló kú sọmọ ìyá mi ni kí ni mo wá lè wò sùsù ní wọ́n ń lọ fún bàbá yìí ó yóò ní fẹ́nu ẹ̀ pèsè ṣùgbọ́n dàda ò lè jà ó sì láwọn ọmọ tó gbójú thank you God lọ́wọ́ sẹ́sì mi mo fọpẹ́ fọ́lọ́ lórí kọ́fì mo bá wọn jó kẹ́hìn mo bá wọn ṣẹlẹ́yà ara wọn mo wá bá àwọn olódodo mo bá àwọn fẹ́ńjàsì àwọn barista ọláìdé àwọn dàbí yọ́ọ̀kì àwọn ọ̀nàrẹ́bù tí ò ní sí gbàgbọ́ gbogbo wọn lọ́lọ́run ń lò lójú ọ̀nà tó mọ́ ojú ọ̀nà wọn lọ́lọ́run lu ẹ̀yìn ẹlòmíì sí ta ni kákà yín mọ́ ẹ wo ọ̀pọ̀lọpọ̀ olódodo màmá mi téèyàn bá jí olódodo ẹyọ kan tó nírọ́ pé 1000 bó bá pẹ́ bóyá onírọ́ ni ó lékè alábòsí ni ó lulẹ̀ olódodo ni ó lékè onírọ́ ọlọ́run kò gbé ayé sórí àbòsí ẹ rí i pé ọba tó dáwọ́ ọ̀tàn wá ó yẹ kó fún wa lómi ó fún wa ó yẹ kó fún wa nílé ìfẹ́ ni ó yẹ ó fún tó ṣiṣẹ́ fún ẹni tó yóò ní mọ́tò yìí ṣiṣẹ́ fún yín ní ọba tó ní wọ́n tàn wá ọwọ́ wa lè gbà káwa máa tàn yàn àbòsí ọ̀dàlẹ̀ alábòsí ẹ̀ lálẹ́ ni la fi ń ké fún wọn pé ẹ dúró lórí òdodo iṣẹ́ ọwọ́ èèyàn ní yóò yàn àìmọye èèyàn táwa yìí gun ọ̀mọ̀ rí lórí justice yìí ni wọ́n ti di ẹ̀mú wa ẹlòmíràn ní ìyá ọ̀yọ́ I support you mo fẹ́ 500 àti rẹ́mi ó bù á ní 1 million lórí òdodo ọkọ̀ wa ò sì bàjẹ́ wọn ò gbé wá síta ọjọ́ mẹ́jọ ẹ̀yìn ọmọ ni bàbá ní kò ṣe o. ẹ láwọn tẹ́ ń parọ́ fún wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ láwọn tẹ́ ń tàn tẹ́ ń gbowó lọ́wọ́ wọn ò gbọ́dọ̀ wí mọ́dọ̀ mi mọ́dọ̀ yàálé mi ògùn èèyàn lèèyàn fọ́ mú ẹ̀yin lẹ́ni ẹ̀sìn tẹ̀ ń ṣe ká àwa ká níbi tí ń ṣẹlẹ́yà ẹ jẹ́ ká sòdodo fáwọn àgbàlagbà àánú wa àwọn ọkùnrin olójú kòkòrò olójú kò mú ọ̀lọ́ àwọn ẹlẹ́sìn ẹ̀wọ̀n ẹ̀yìn èèyàn orí ijọ́ tẹ̀dá bá dúró lórí òdodo ijọ́ náà ni gbogbo orí ọmọ wa láì ní ìyọnu láì sí wàhálà láì ní ìdọ̀tí kankan nínú kéèyàn wá dúró lórí irọ́ kó o dúró lórí èké kó o wá lọ fẹ́ sayé láàrin ibi tó lódodo pọ̀ sí ẹ rì níbi ọkọ̀ ọ̀nùà ẹ rì mọ́lẹ̀ ẹ rì tí wọn ò ní rí ní ọ̀tẹ̀ wọnú òkun pupa lọ yóò ti rí nu ẹ̀wọ̀n ni wọ́n get inside kí wọ́n lọ bí wọ́n ti bí wọn kí wọ́n fọ́ sí ilẹ̀ àwọn òfó sí káfẹ́ pé ilẹ̀ àwọn òsí láwùjọ èpè ẹni ó ní ìdí ẹ̀ là ń sẹ́ fún àwọn èsẹ́ lẹ́sẹ̀ àìsàn alábùkù àìsàn ìyákìyà àìsàn ọmọkọ́mọ ọmọ orílẹ̀ wà làwà ń jẹ́ ọmọ dáadọ́ ọmọ délé ilé ń dùn àìsàn ọmọ òdélé kí yóò bú ẹkún àìsàn ọmọ tẹ́gbọ̀n òrì tí ó ní mọ̀ yọjú síbi àwọn èèyàn pọ̀ ń ta o. ìyá ọ̀yọ́ ẹ ṣé gan ẹ ṣé God bless you ma ẹ ṣé ẹ jọ mo kàn fẹ́ kẹ́ pètù sí pátì méjì nínú Àjọkẹ́ mi ta ló fẹ́ gòkè tó máa pètù sí wọn nínú kọ́ má jà kó tán síbẹ̀ kọ́ jẹ́ kó tán síbẹ̀ ìbẹ̀rẹ̀ la máa mọ ṣá máa lè wà ń bíbá ẹ̀kọ́ máa wò wá bẹ́ẹ̀. When a madman continues to display madness and people keep saying leave him, he's a madman. If you are not careful enough to get a cane and chase away a madman, you will never know when he will come with a cutlass and behead you. Occasionally like this, it is just important
and very imminent that we call a madman and use koboko to chase him or her away. And that's what I'm just doing for Papa Bingo today. But when you notice this platform, it has been a while since I actually did one-on-one like this. It has always been about Wumi and the king. Wumi and the king. Wumi and the king. And the same thing with other generals. I can tell you that we actually focus. However, your sensitization is actually important and very timely, and we really appreciate it. The DPP, we are expecting that the Corona Court Magistrate, Justice Sotobi, will make the right decision by making recommendations which will be known to our own son, Sanshitu, this month, and all other parties involved. And then we'll know the next step to take pertaining seeking justice for Mohbad in a court of law. So we really appreciate you. You say you are driving. Maybe you went down on yourself. So we really appreciate you. And then your suggestion is very, very important and timely. We are going to make sure that we keep hammering on the need for the DPP, on the need for Magistrate Sotobi to do the needful and recommend Missing Tia Adebanjo Omolajumoke Omomo Iyabo for necessary scrutinization in the High Court for the death and untimely death and for barbaric killing of Ilerelu Aloba, also known as Mohbad, in his own house under the supervision of the last woman standing in that house, which was Wumi Cynthia Adebanjo. She holds the public total explanation with no lacuna on what transpired in that house between the hour of 1 a.m. on Monday morning, 11th of September 2023, and 3:30 p.m. on Tuesday, 12th of September 2023, when the untimely death of Ilerelu Aloba was announced to the whole world. Nobody can tell that story better. Nobody can explain what happened in that house than Wumi Cynthia Adebanjo. And that is why there will not be any recommendation. There will not be any meaningful recommendation. There will not be holistic recommendation without involving Wumi Cynthia Adebanjo among those that will be invited to the High Court to come and face the judge, face the lawyers, and our own son, and let the whole world know how Ilerelu Aloba, a man that was ill and healthy, on the 10th of September, became suddenly a dead man on the 12th of September 2023. Thank Gladiator Joy in my head. Nobody can tell that story better. Nobody. I can't tell the story better. I was not in the house. Dabamba cannot tell the story better. He was not in the house. Only those that were in that house will tell us that story in a meaningful manner, not in a court and join, not falsifying what did not happen. What really happened? People have the feelings of what happened in that house, so they can only come around to make it make sense why Mohbad died in such a horrific manner under their watch, and why they have decided to hide the time of his death, so that we now have variable time of death on social media. Some said he died 2:30. Some said he has died 3:30. Some said he has died 4:20. People have said he has died 1 a.m. between 1 a.m. and 3 a.m. on Monday. Even the devil has said they called him 9 a.m. on Tuesday that Mohbad is dead. They called him again about 11 o'clock on Tuesday that Mohbad is dead. So it is only those in that house that will come around and tell us. And the doctor at Kuramed said Mohbad was brought in about 4:20, and everything that was seen on Mohbad's body showed that Mohbad had died at least 3 hours. 4:30 minus 3, that is 1:30. And according to the story they were trying to put out in the public space, the nurse had not come into that house by 1:30. The nurse came into the house by 2:30. So if Mohbad had died at least 1:30, who did the nurse came to that house to treat? Who was having hives on his skin?
Who was vomiting? Who were they putting in a dramatic arena for the nurse to look like Mohbad? All of them must come into the court of law and they will come and make it make sense. Let them come and make sense. They think Nigerians are stupid. They think Nigerians are fools. They think we are not educated. They think there are no doctors among those that are concerned, those that are interested in Mohbad case. Let them come and prove to the whole world that it was paracetamol injection that killed Mohbad. Let them come and prove to the whole world that it was anti-tetanus injection that killed Mohbad. Let them come and prove to the whole world that Mohbad just died with no cause. Let them come and tell us we are ready. We are waiting for them in the criminal court. Let Wunmi Adebanjo come with all her lies. I've told her, let her save her energy. Save your energy, Wunmi Adebanjo. Come to the high court. Come to the criminal court. Come and expand. Come and expend. Come and expel such your energy in the criminal court. Save your energy. Because you don't need to be saying all those you are saying. What you have said has put more handcuffs on your hands. Save your energy. Go and get 50 lawyers. Go and get 50 sons. Let them come and defend you. How you will get out of this? It's only God that knows it. I don't see a way out of you. I don't see a way out for you, Mrs. Adebanjo. Even the king will not be able to enter into the court of law to defend you. We are waiting for him. You know he's ballless and spineless. And that's why he cannot show his face. That's why he has given jobs. He has given jobs to the likes of Iyabo Ojo to come around and be defending you because he does not have the boss to come around and defend you. Everybody is waiting for him and the whole world is watching him. So Mrs. Adebanjo is going nowhere. That is affirmative. Nothing will make you Mrs. Adebanjo to escape killing Mohbad in his own house. So we are focused than before and we will forever remain focused. So God bless you. Yes, Elegushi has delegated duties to the likes of Iyabo Ojo, to the likes of Ekudayo PS, to the likes of Baba Bingo, to the likes of Boss Rat. All of them, they will fail. They will all fail because failure is their middle and surname. They cannot run away from failure. Thank you very much. God bless you for that wonderful advice. Gladiator Abosede, are you there? Abosede, thank you. Yeah. My general, good afternoon, sir. Mommy Jibe, good afternoon. Mommy Mole, Mommy Tolani, Eniola, Mommy Bosumbola, and Mommy Adedoyi, and all the commenters, good afternoon, good morning, good night. General Avengers, my first submission is yesterday, ní ọ̀dọ̀ Olabisi Omologo. So, Mommy Iyabo Oyerinde, Mommy yẹn wá, ṣé tí bí Mommy yẹn ṣe dé sórí panelist, èèyàn kan tẹ̀lé wọn wá. Ṣé mọ̀ pé kíyàn wà sórí kíyàn bọ́ sí orí panelist kí kó á jẹ́ the same time ní èèyàn pẹ̀lú èèyàn yẹn join. So, èmi wá sọ fún Mommy Olabisi pé kí wọ́n já ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn. Òun tó yẹn wà lẹ́gbẹ̀ẹ́ Mommy Adedo, Mommy Iyabo. Yes. Okay. So ọkọ mi wá sọ fún mi pé ẹni tọ́jọ́ dé yẹn, òun tọ̀hún yẹn, ó tẹ̀lé wọn débẹ̀ ni. Pé kí wọ́n já wọn ṣùgbọ́n wọn Sister Bisi ò gbọ́, wọn ṣáà já wọn lọ́rọ̀ kan ṣá. Kí ló wá ṣẹlẹ̀ bí Mommy yẹn ṣe give submission wọn pé ipe reason tó wọn ṣe sọ̀rọ̀ fún meanwhile ni pé brother àwọn kan pé brother wọn yẹn wọ́n dẹ̀ play voice note brother wọn yẹn sọ ní voice note yẹn pé kí wọ́n gbé ẹnu kúrò ní ọ̀rọ̀ Ẹlẹ́gùṣì. Ipe ṣe báwọn ti sọ fún wọn. Ṣóyè èmi ò mọ̀ pé sister Amori wọ́n rìkọ́ọ̀dù Mommy Iyabo. Ṣóyè yín. So voice note yẹn máa wá sọ pé ṣe báwọn ti sọ pé wọ́n gbé ẹnu kúrò lọ́rọ̀ Ẹlẹ́gùṣì pé ṣé wọ́n fẹ́ kí wọ́n ṣe wọ́n léṣe ni. Ṣóyè yín. So ká ní pé ẹ gbọ́ voice note yẹn tóyàn bá gbọ́ pé gbogbo nǹkan tí woman yẹn sọ àti nǹkan tí ẹ̀gbọ́n Mommy Iyabo sọ ó máa yé yín dáadáa.
wípé ìyá Ìyábọ̀ wá sọ pé ọmọ bàbá ọgbà mi ìmọ̀ tó ní voice note yẹn báyìí àbá tiẹ̀ gbọ́. àmọ̀rí ní. Okay, no problem, I continue. Yes, so wọ́n ṣàsọ̀rọ̀ yẹn wípé ọ̀rọ̀ wípé Títí Kush. All right. pé ṣé mi ìmọ̀ bóyá Títí Kush níbẹ̀ tí àmọ̀rí padà sọ pé àwọn rìkọ́dù ọ̀rọ̀ ìyá Ìyábọ̀ yẹn pé yes. All right. So wípé ibi táwọn ń gbé ní Amẹ́ríkà pé wọ́n ti fẹ́ relocate kúrò ń bẹ̀ pé tírẹ́tì yẹn pọ̀ gan fún àwọn. Okay. Wípé nǹkan táwọn wá fẹ́ sọ fún wa ni pé DNA yẹn wípé kárí wípé nǹkan tá a bá lè gbogbo ọ̀nà tí àwọn critical thinkers bá lè gbà kí wọ́n gbà lórí DNA yẹn pé tó bá ti ṣe DNA yẹn. tó àti àná ẹ̀ ni mo ti wọ́n tó fi ṣe máa sọ ọ̀rọ̀ yìí lórí panel bẹ́ẹ̀ tí mi ò rí chance láti sọ̀rọ̀ yẹn ó mọ̀ yín wá sọ pé ìyá Wùnmí pẹ̀lú àwọn tó ń lò ní Amẹ́ríkà pé àwọn ló wá threatening òun ṣó ti yé yín. Yes, definitely ìyá Wùnmí ó wà nídìí ọ̀rọ̀ yìí ọba Elégùṣì náà ó wà nídìí ọ̀rọ̀ yìí. ṣó yé yín so ibi gbogbo àwọn àwèrè tó ń gbowó káàkiri ìyá Wùnmí pẹ̀lú àwọn kó tọ̀jọ́ ṣiṣẹ́ ìyẹn àti Elégùṣì pẹ̀lú àwọn tó ń rán ṣiṣẹ́ dẹni Wùnmí gangan òun náà dá àwọn tó ń bá ṣiṣẹ́ ṣẹ́tí lára àwọn tí Wùnmí gangan tó ń bá Wùnmí ṣiṣẹ́ Kàrímọ́ náà pẹ̀lú àwọn tọ̀jọ́ ń da orí social media tọ́jọ́ ń darí social media láàmú so ìyá yẹn wá sọ wípé àwọn ò ní sàn kankan nísìnyí mọ́ pé bẹ̀tẹ̀ wọ́n kàn fẹ́ fún wa ní kíù yẹn so that a lè mọ ibi tí gbogbo nǹkan yẹn ti ń wá ṣó ti yẹ yí pé ìyá Wùnmí gangan àti Elégùṣì ìyá Ìyábọ̀ sọ tẹlẹ́gùṣì sí o ṣùgbọ́n ó sọ pé ìyá Wùnmí ló rán àwọn èèyàn tírẹ́tì òun ní Amẹ́ríkà so mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ wá ẹ jẹ́ ká dúró dáadáa wọ́n ti rí gbogbo ọ̀nà wípé DNA ló lè tú àṣírí Elégùṣì ṣó ti yẹ yín àwọn náà mọ̀. wọ́n ti yes so mo fi Ọlọ́run mo fi bẹ̀ wá ẹ jẹ́ kí ọ̀rọ̀ DNA yẹn ẹ jẹ́ ká fún mi ní sleep.